Happy birthday to you. Happy birthday to you. Many happy returns. Many happy returns. Halimat Adébísí wọ́n ṣọ̀pọ̀dún láyé. Halimat Adébísí Abímbọ́lá Èébùdọ́lá Adéníjì Adéyẹmọ aya Saheed Abọ́lájí Adéyẹmọ baálé àtolórí àti gbogbo ẹbí Adéníjì lóníkà kí ẹ kú ewu ọjọ́ ìbí òní wípé wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lọ́lá Ọlọ́run ọba ṣàmì wìtìwìtì ó lọ́dọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ Adébísí o Abímbọ́lá Èébùdọ́lá o yàtara ṣàṣà kádélé àwọn bàbá tó bí ọlọ́mọ ìjàyè Kúnmi o Kúnmi àjàdí ìgò Kúnmi kùmọ̀ lójú kùmọ̀ lóorun ààrẹ ń pè ó dífá lọ́wọ́ bí fábá fọre bí Kúnmi ò bá fọre ńkọ́ ààrẹ lọ sákìtàn ó lọ gbádìyẹ bẹ́ẹ̀ ni kò jí kò wí aládìyẹ ló ṣàgbákò Kúnmi ń lọ ta bẹ́ẹ̀ láládìyẹ ń pariwo nílùú Ẹ̀gbá alisa gbòǹgbò àkàlà ọ̀rọ̀ ń bẹ níyà bẹ̀rùn dẹ̀dẹ̀ ló wú obìnrin ó ti ṣọdún èyí wàá ṣẹ̀mí ti towó tọmọ àìkú baálẹ̀ ọ̀rọ̀ a ò ní fojú sunkún ẹnì kankan nínú gbogbo wa bó o bá ń gbọ́ tó ń pọ̀ tó ń dùn sí ẹ létí baálẹ̀ àtolórí àti gbogbo ẹbí Adéníjì o àwọn náà ní ká kí ẹ kú ewu ọjọ́ ìbí òní wípé wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lọ́lọ́ Ọlọ́run ọba bá wa ṣàmì wìtìwìtì. Happy birthday to you. Happy birthday to you. Many happy returns. Many happy returns. Halimat Adébísí wọ́n ṣọ̀pọ̀dún láyé. Abímbọ́lá Èébùdọ́lá Adéníjì, happy birthday to you. Long life and prosperity. Gbọ́dún ọdún kan ni. My name is Prince Adéníyì Áńgẹ́lì ọ̀rọ̀.